ọmọdé mọ́lẹ́ o Adéníkẹ́ ṣe bí ọ̀la ń pè ó ilé Àdùkẹ́ oníkòyí ọmọrùn fìsànfìsàn àrọ̀ ni ọ̀wádìí oníkòyí wọ̀n sinmi ogun bàbá yìí lọ́mọ tù kálá ló bò sí wágbò gbèǹgbè àyà ní bàbá yìí múrù pẹ́ bọ̀ wáyé ọmọ alápò tàbí rẹ̀ àrọ̀ ní gbọ́lájì ìdẹ́rù oògùn òyìnbó aláṣọ tí bẹ̀lẹ́ pa kété Fátímọ̀ o onílà ayẹyẹ ọjọ́ mi rẹ̀ tó tún lè kàn lọ́dún láyé Àdùkẹ́ happy birthday to you many happy return igúlùgún kì í kúkú rèwerèwe àkàlàmàgbò kì í kúkú ọ̀wọ́wọ́ Àdùkẹ́ kọ́ bá wà pẹ́ láyé. Tèrè Àdùkẹ́ olùtèrèjò ọlọ́jọ́ bọ̀ jẹ́ ìlọ́jọ́ Àdùkẹ́ ọdún tuntun ń pé ọmọ fún mi láyọ̀ o ilé Àdùkẹ́ ọ̀kìn Àdùkẹ́ aláwọ̀ Àdùkẹ́ àjẹ ọmọ àgbẹ̀kẹ́ lọ́lùmọ̀ lẹ́gbàkẹ́ o onílọ́jọ́ mi rẹ̀ Àdùkẹ́ ọmọ oró lọ́tà ọmọ sátìmù mi kíkankíka ilé òsílẹ̀ ògùn pálẹ̀ ògùndé Adéníkẹ́ sọ̀rọ̀ àti pé bí wọ́n ti ṣe ní Mẹ́kà ni wọ́n ṣe lẹ́gbàkẹ́ nílé yeye tó bí ẹ lọ́mọ wọn gàràbà ní Mẹ́kà yìí gòlùmọ̀ lẹ́gbàá o ni wọ́n fi sọ̀gbẹ́ èèyàn ọmọ Olúmọ ìrun Ẹ̀gbá o ẹ̀túyàyà ẹ̀jẹ̀ àjọ ògo Olúmọ fún mi láyọ̀ àgbékẹ́lẹ́ gbàké Fátímọ̀ o òkú ayẹyẹ ọjọ́ mi rẹ̀ ti 2022 o tún ti lé kan lọ́dún Fátímọ̀ o ọmọ Adémọ́lá Kànjí Ìkòyí o ìran bàbá yín lọ́gbọ́ sọ́sọ́mọ́sá o àgbọ̀yà màmá ìyá o àgbọ̀sùn mádìlé o ìran bàbá yín lóògùn bá nínú ìgbó tọ́dọ̀ olú ìgbó ẹ̀sọ́ Ìkòyí ìlógún bá lọ́dọ̀ tọ́dọ̀ olú ọ̀dọ̀ Ìkòyí tó bá gbọ̀ wà lẹ́yìn òjò ló ṣe Àdùkẹ́ máa ń Kànjí ìṣòro tí ọ̀yà mẹ́rìndínlógún ńdọ́lọ́run fẹ́ bá Oníkòyí dìde tí wọ́n lè bá Oníkòyí dìde ogbó nínú ọ̀yà mẹ́rìndínlógún Àdùkẹ́ èyí tó fẹ́ bá Oníkòyí dìde ogbó àparò nìkan ló gbòòrùrù gbé tírí ọkà nílẹ̀ lọ́wọ́ bá Oníkòyí dìde ogbó Fátímọ̀ o òní ọjọ́ mi rẹ̀ àwọn ìṣọ́ra òní rẹ̀ dànù ìlànà ní ìsápọ̀rúwé o ẹ̀fọn òní fọjọ́ kọjọ́ máyọ̀ láyéláyé òní ọjọ́ mi rẹ̀ òjòjò kí sògbó pírílò lógójì happy birthday to you Àdùkẹ́ you shall live to witness. Mọ́nà bíi ti lágbára lọ́dún máa lè kọ́